ikú Murphy Àfọlábí Ọlọ́run fi rán kó wá létí pé ikú ń bẹ, kò sí àsìkò tí ikú ò lè pọmọ ènìyàn. Bí àsìkò ẹ̀dá bá tó, ìròyìn ikú Murphy Àfọlábí ó ṣe ìlú bákan. Èyí ṣe àfihàn pé lódodo ikú ń bẹ, àsìkò díẹ̀ lọ́mọ ẹ̀dá ní lórí ilẹ̀ ẹlẹ̀. Ẹ jẹ́ ká rántí ikú tí pani lójijì. Ìgbà tí ọmọ ẹ̀dá ọ̀bá fi ọkàn sí níkú yọ sí yànkúlẹ̀. Ẹ rí bí ikú ti wọlé ọlá, ẹ rí bí ikú ti ṣèkà, ẹ rí bí ikú ti dóró. Ìràwọ̀ Murphy Àfọlábí tó já lọ́sàn gẹ́gẹ́ yìí ó bà gbogbo ìlú nínú jẹ́, ó sì bà àyàn lẹ́rù. Ìròyìn ikú Murphy Àfọlábí ó wá gba gbogbo orí ẹ̀rọ ayélujára wọn kankan. Gbogbo ayé ló mọ̀ pé nǹkan ṣe níjù. Àwọn ará etílé sì gbọ́. Ẹ̀dùn ọkàn gbáà níkú Murphy Àfọlábí jẹ́ fún gbogbo ọmọ ẹ̀dá èèyàn. Murphy Àfọlábí kò ní òun ọ̀jẹ̀ mọ́. Ikú ló yọwọ́ rẹ̀ láwo. Káàsà ikú àgbọ́gbárímú, ikú àgbọ́sọgbánù, ikú àgbọ́kọ̀hà. Hàhín ni ìròyìn ikú Murphy Àfọlábí ń ṣe gbogbo ènìyàn. Àfọ̀n tí ògbó kó tó wọ̀ yìí, ìbànújẹ́ ńlá ló jẹ́. Murphy Àfọlábí ọmọ wọn lóṣogbo òròkì, Òṣogbo ìlú àró, Òṣogbo ìlú àsálà. Ó ṣe ilẹ̀ ń jẹ̀yàn. Murphy lọ, ọmọ Àfọlábí ò sí láyé mọ́. Ẹ mọ́ kú, ojú òpó dí, àfèrèmọ̀jó kú, ẹnu sàǹsọ̀fọ̀. Ikú Murphy Àfọlábí tiẹ̀ yíga ọkà yànláyà. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ẹnìkan ọ̀rọ̀ gbọ́n dá síkú lọ́jọ́ tí ẹ̀mí ọ̀bá ní gbáyé. Ẹni tí ọjọ́ bá pélé lórí níkú pa. Bí ikú bá pa olókìkí èèyàn, ilẹ̀ a sì máa lọ́yẹ̀ dẹ̀yìndẹ̀yìn. Ọ̀rọ̀ wàá di bọ́ọ̀lù yà fún mi. Ọ̀rọ̀ wàá di níbo la fẹ́ ságbà, níbo la fẹ́ sá sí. Bọ́bá wá rí bó ti rí yìí, àfi kí èèyàn gbà fọlọ́run. Ọlọ́run ní sọlá rẹ̀, Ọlọ́run ní ṣe ohun tó bá wù ú, Ọlọ́run ní ṣe ohun tó bá fẹ́. Ohun tó bá sì wù Ọlọ́run ní ṣe lórí ọmọ ẹ̀dá èèyàn. Ká rántí ikú o. Ikú ń bẹ lódodo. Ìṣísẹ̀ kan ṣoṣo ló wà láàrin ikú àti ìyè. Ẹni tí èèyàn jọ ń sọ̀rọ̀ lónìí, bó bá di lọ́la ó lè má sí mọ́. Ẹ wo ọ̀nà tí ikú Murphy Àfọlábí gbà wá. Iléèwẹ̀ ni wọ́n ló ti yọ̀ ṣubú tó wá di ẹni tí ò sí láyé mọ́. Ọlọ́run nìkan ló kù ká máa ké pè kó bá wa dáwọ́ àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yìí dúró. Ikú òjijì, ikú àìtọ́jọ́, Ọlọ́run dákun a bẹ̀ ọ́ o, bá wa dá a dúró. Ọlọ́run dákun ṣe sùúrù. Ìròyìn ikú Adédìgbà Múkáílà Aláàfin ọ̀rọ̀ la kọ́kọ́ gbọ́ tó bà wá nínú jẹ́, tó sì ká gbogbo èèyàn láyà. Ẹ̀yìn ìgbà náà la tún wá gbọ́ pé Murphy ọmọ Àfọlábí náà tún kú. Ikú tó gba omijé lójú èèyàn níkú Murphy Àfọlábí. Ilé ayé yìí ilé asán ni, òmúlẹ̀mọ́fo, òfo ọjọ́ kejì ọjà nílé ayé jẹ́. Àfi ká ṣe rere, torí kò sẹ́ni tí ó mọ àsìkò tí kú ọ̀pọ̀ ọmọ ènìyàn. Gbogbo wa là ń lọ sọ́run. Bí àsìkò bá tó, lé ní tere èjì tere ní kú pọmọ ènìyàn. Ká rántí ikú. Gbogbo ẹ̀dá tó wá sáyé ni ó padà sínú erùpẹ̀. Aṣojú Odùduwà, aṣíwájú
fún gbogbo akéwì ní tilé toko. Ó ṣe àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin Murphy Àfọlábí. Erin wó àjẹnàkú sùn bí òkè akọni lọ. Mo pe Murphy ọmọ Àfọlábí kò lè jẹ́ mi mọ́. Àṣé bí èèyàn ṣe kú rèé. Èyí le jù. Ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 ni Murphy Àfọlábí ṣíwọ́ ọṣẹ́. Ìròyìn ìpapòdà Murphy Àfọlábí ó dùn gbogbo èèyàn dágbárí. Gbáǹkọ́gbì ìṣẹ̀lẹ̀ àbàmì ìṣẹ̀lẹ̀ ni tó dùn gbogbo ọmọ Nàìjíríà. Ọmọ ṣe igi tọ́tọ̀ ọ̀pẹ nígbó. Ṣé àwa ní rí Murphy ọmọ Àfọlábí mọ́ ni? Nǹkan ṣe ọmọ Yorùbá, nǹkan ṣe ara àwọn ògo wa nílẹ̀ Yorùbá lọ́jẹ́ tó sì ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Murphy Àfọlábí lọ ẹ̀yìn ẹgbẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ẹ kú àmúmọ́ra, ẹ kú aráfẹ́rakù. Olúwa yóò dúró tì yín. Ẹ kú ìdárò, ẹ kú àṣẹ̀yìndé ẹni re. Ẹ ní rí àyọkú láàrin yín mọ́. Ọlọ́run ó dúró tì yín. Ọlọ́run ló sì mọ̀ ju àwọn ẹ̀dá lọ. Ìgbà àti àsìkò tí ọmọ ẹ̀dá ó lò nínú ayé ọwọ́ ọba Yárábì ló wà. Ẹ̀yin mọ̀lẹ́bí tí Murphy Àfọlábí fi kalẹ̀, Ọlọ́run ó dúró tì yín. Ẹ sì ní mọ̀ nira. Gbogbo ibi tá a fi ojú sí fọkàn sí, Ọlọ́run yóò dìde ìrànlọ́wọ́. Àtọmọ àtìyàwó Murphy Àfọlábí, ebi ò ní pa yín, ẹ ní ráre. Aṣojú Odùduwà lórúkọ tèmi. Aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.